ìbà fọlọ́wọ́n ọba láyé Prophet Seun ọmọ ológo. Happy birthday to you o ìránṣẹ́ ọlọ́run àlàyé lágbára ọlọ́run ọba oníbàwọ̀n sunkún gbogbo tó ní láyé. Lágbára ọlọ́run onísunkún àyà, onísunkún ọmọ, onísunkún ọmọ ọjọ́ kankan. Lágbára ọlọ́run ọba lọ́dún orógbó ọmọ kórógbó àmọ́ gbó, lọ́dún òbí àgbòrí àtẹ òjòjò èṣòwò kọ́mọ́lé nàìjà kòkòkò làrán jalè. Mo fẹ́ dúpẹ́ fọlọ́wọ́n ọba tó tọrọ níṣẹ́, ọba lánàá ọba lónìí, ọba tó tẹ̀lẹ̀ bí ẹni tẹni tó ta sọ́mọ bí ẹni taṣọba wọn bọ olúwa wọn olúwa. Ẹ̀mí inú àwọn wòlíì ni mo bọ́ dúpẹ́ fún. Ọlọ́run èdè, ọlọ́run ọ̀rọ̀, ọlọ́run òwe gíga nínú ọlá, fífẹ́ nínú ògo, ọba tí gbogbo ayé ń kọminú rẹ̀ tí ó kọminú ẹnikẹ́ni ọ̀fẹ̀rẹ̀ǹgẹ̀ bí iná ikú bàbá oorun. Abínilíran ẹbínú bàbá mi tó ṣáájú onílé wọlé tó tilẹ̀kùn lẹ́yìn. Ṣé wọ́n mọ ológo bàbá mi ọ̀yẹ́ kọ́ ọmọ dúpẹ́ fọlọ́wọ́n ọba ní Òṣogbo òròkè àsálà àrí òpẹ́ta àrí pẹ́ta wọ́n gbà á. Báre mi bá pẹ̀tẹ́ mọ́ ṣe gbà lọ́wọ́ mi. Òṣogbo òròkè Ọ̀ṣun bẹ lóṣogbo ló fi wù ní lọ. Àtọ́jà ń bẹ lóṣogbo ló ṣe wù ní lọ. Òṣogbo ń bẹ lóṣogbo ló ṣe wù ní lọ. Àkàrà gan rìbìtì ìní wọ́n jẹ̀sùn níjẹ̀ṣà. Èṣùrú bàǹbà lájẹsùn lóró kí ilé bí ń bá wá kí yín. Àjọsùn lè mọ̀ lóṣogbo ní Òṣogbo òròkè àsálà. Ládéṣolú ẹ̀yìn lọ́mọ Ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóyàánú. Àsúnkẹ́ ẹ̀ ń súnmọ́ ọ̀ṣọ́dún ẹ̀yìn náà àtúnṣe tẹ̀mí sí lágbára ọlọ́run ọba oníbàwọ̀n fòró. Ó ti ṣọdún ẹ̀yìn náà wà tún ṣọpẹ́ láti ìbẹ́lẹ̀ tùlú òṣè wọn mo lógo ìgbọ́dún ẹni ló fi ṣe. Èmi aláwọ̀ owó ọmọ alárí ọ̀dẹ ní kí ọdún náà. Èmi nìkan lọmọ ológun dúdú tí fẹ́nu kọrin wo ní ọmọ odò ọba. Long life and prosperity owó ní mi kórìí jẹ́ òpẹ́ láyé.